إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبد الله ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار عباد الله أوصيكم ونفسي بتقوى الله عز وجل التي هي وصية الله للأولين والآخرين وإياكم والرعاية بتربية أولادكم التي هي من المهمات ومن الأمانات التي عرضها الله لكم. يقول الله سبحانه وتعالى يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقال صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته. الكفر أطريكات كفونا محمد أطرنا باتي أشرب مسلم في أكوكتي أدوم قروي kódà kan kó mọ́ jẹ́ àmà padà sí ìjẹ́rìí pé kò sí ọba ní lẹ́yìn Allah àti ìjẹ́rìí pé Ànábì sallallahu alaihi wasallam òjíṣẹ́ ní ẹrú ní fún Ọlọ́run ta mú dání Ọlọ́run jẹ́ bá bẹ́ẹ̀ fi lọ pàdé Ọlọ́run èrè rẹ̀ náà ní kàmàbẹ́nú tí ó wà jẹ́nà kọ́rọ̀ ṣe wà akẹ́yìn mùsùlùmí ẹkù oríire níbi ẹ̀tùkù láyé ní mùsùlùmí àsìkò tí Ọlọ́run bá pè ẹ̀tù ráyé wà dáhùn mélòó èèyàn bí tí ó gbádùn ayé jù yín lọ níbi ọrọ̀ ayé bá nǹkan kan òdí sí kò gáyé àti dá Ọlọ́run bá lóhun lásìkò yìí فبذلك فليفرحوا هو خير مما يجمعون tọ́lọ́ bá ṣe ẹlẹ́ni tí ń ráyè tọ́lọ́run lásìkò tọ́lọ́run bá pè é ó tó kó máa fi dùnnú ọkàn ẹ̀ máa balẹ̀ pé òun bẹ̀rù àwọn tọ́lọ́run pé wàá ṣòkè rí láyé kó máa bẹ Ọlọ́run pé láti tó ṣe kóró bá náà bá lè dà ní ìtàn Ọlọ́run kò ti fi ní sílẹ̀ ọ̀nà má jẹ́ máa padà sí ìlú ní ohun tó ga jù tí ẹ̀ bọ̀dọ̀ wọn tọrọ láyé wọn ní kọ́lọ́run má jẹ́ máa padà sí ìbẹ̀rù pé ní pé kò ní mọ́ ó ti ní kò ní mọ́ kí ni ohun tí èèyàn ní tó ṣe ń gbé àìní mọ́ kọ́ ní ó gbẹ̀yìn ọ̀rọ̀ tó gbogbo ń tàbí kójọ àìní mọ́ náà ló fẹ́ gbẹ̀yìn afẹ́ akọ bá a fi gánà lẹ́gbẹ̀ẹ́ wọn fi balẹ̀ báwo la ṣe ní máa padà sí ibú báwo la ṣe ní máa padà sí ibú báwo la ṣe ní máa padà sí ibú kó máa jáwà nìkan tọmọtọmọ tààrọmọbọmọ kẹfì ju àwọn ẹni tó ṣáájú láwọn ànábì ẹni wọn máa ń pariwo bàtàna bí Ibrahim alayhi salam nígbà tó kọ́ Kaaba tó wá ní ọlọ́ mo parí iṣẹ́ ìgbògbèlè lọ
ọlọ́run ni mo gbà ọlọ́run àti èmi àtọmọ mi dájọ́ ṣiṣẹ́ ṣe wá ní ẹni tí ó jẹ́ mùsùlùmí títí lọ mùsùlùmí ẹni tí ń sọ̀rọ̀ ó wá ní jẹ́ mùsùlùmí títí lọ èyí ká má gbà padà sí ibú náà ọlọ́run ni mo ṣe bẹ̀ ó ní wà mí lórí àti má jẹ́ kó fún àwọn ọmọ mi àkàrà ọmọ ọmọ má jẹ́ kó fún wọn náà ó ṣe pàtàkì ká máa ronú pé ká má gbà padà sí ibú káwọn ọmọ wa má gbà padà sí ibú náà ló fà á ọlọ́run bá ọba àlejò ọlá ó ní walladhina amanu wattaba'atuhum dhurriyyatuhum àwọn ẹni tó bá gbọ́nà wọn bá gbọ́ tó ìyànjú pé káwọn ọmọ wọn ní lórí ìlànà gbàgbọ́ náà pọ̀lú wọn tí wọ́n bá fi kó láyé bọ́ sọ́dọ̀ ọlọ́run á gbà wọn lẹ́rú wọ́n mọ̀ bẹ nínú kẹ́ wá tán síbẹ̀ alhaqna bihim dhurriyyatahum ọlọ́run wà ní ihun tí ó jẹ́ ìdùnnú wọn parí ní pé kí ìkẹ́ náà mọ́ dúró sórí tí wọ́n nìkan á lè káwọn ọmọ wọn náà kún wọn kó lè mọ jẹ́ àgbéga fún ọlọ́run ọlọ́run nítorí tí bàbá bá rí ẹ̀ láti dẹ́nà tí ò rọ́mọ ìbànújẹ́ ní òun báwo ló ṣe fẹ́ ṣe ọmọ ìyá mi ǹjẹ́ à ń sáré bá ṣe fẹ́ wà dẹ́nà tọmọtọmọ èmi àti yínú ẹmọ́jà lọ́nà jíjì nínú àkótà wà yìí lágbègbè tàwà yìí nínú ìlé ní pọ̀tọ̀nù pẹ̀lú gbogbo àkókò tá ń lò pẹ̀lú pèsè ayé tá ń lò bá ṣe ń sọ̀rọ̀ yìí àwọn bàbá kan wà ní Gabon lọ àwọn kan wà ní òyìnbó àwọn kan wà Congo àwọn kan wà mọ́lá wọn àwọn ẹ̀ṣẹ̀mí tó wọ́n ń lò láti àárọ̀ fi àkókò yìí bẹ́ẹ̀ náà ni ìmí ìbẹ́kútọ́ ní ìmí ìbẹ́láyàṣẹ́ òun náà òun mọ́bí tó mẹ́rẹ́ wà lákòókò òun sì wà mọ́sílásí ó wà ní mọ́sílásí bẹ́ẹ̀ ni kò mọ̀ bí ọmọ ẹ̀ wà nílé tẹ́tẹ́ ó wà nílé jó ó wà nílé ṣìnà kò lẹ́nu ọ̀rọ̀ lé ọmọ kò mú láti lẹ̀ ẹwùn tó lọ́wọ́ bá sọ sínú ọ̀rọ̀ láti tí ò ní yẹ nípò ní wọ́wà ó ń bẹ́ẹ̀ náà tó lọ́wọ́ bá bẹ́ sọ̀rọ̀ ǹjẹ́ amẹ́ríkà fi rí mọ́sílásí jọ jímọ̀ haṣẹ mùsùlùmí náà láàrin ọlọ́run bá ní yá ayyuhal ladhina amanu ẹ̀yìn tẹ́ fọ́lọ́wọ́ bá gbọ́dẹ̀ fún mọ́sílásí jọ jímọ̀ ẹ fi irun ṣíbí ẹ fàwọ̀ ṣíbí ẹ fi kùránì ṣíbí ẹ má fọmọ ṣíbí kó anfúsàkùn ẹ̀dùra yí kí ná má tọ́ sí níbi ìṣọ́rọ̀ ọlọ́gan níbi ìrìn lérí ìlànà ọlọ́run wà ahlikum ẹ̀dù àwọn ọmọ ní kí iná má tọ́ sí wọn ẹ̀dù àwọn ìyàwó ní kí iná má tọ́ sí wọn gbogbo problem tí wọ́n ìdẹ̀ iṣẹ́ nìkan fún yáyẹ̀ kó fún náà fún mẹ́ṣin abẹ́t parce que kí bùkátà náà kọ́ mọ́ tí ó sọ́run tèmi nìkan ohun tó pa ẹ́ náà ni ohun tó jẹ́ lómi ìkùnlẹ̀ tó sì ṣubú náà ni àbẹ̀ní ẹ̀mú bẹ́ẹ̀lú àyíkò tí ń parí ọmọ lérí nìyẹn ó lù àbẹ̀ní ìgbọ́lọmọ náà wà nínú ọmọ tó bá bẹ̀ní fún bà tó délù ìgbó lẹ́yìn oṣù mélòó kí ó fẹ́ ṣe ó ṣe ohun sí ó ṣe fídíò òfin ránṣẹ́ sí kò mọ́ bóhun tiwa náà gbani ó jẹrẹ ní àkọ́kọ́dánù ọgbọ́dọ̀ kó máa yí nínú ọkàn rẹ̀ kó náà mú gbé yẹ̀ hásìbò àfúsàkùn ẹbẹ̀ sí mọ́ gbéṣẹ́ ara yíwò lórí ohun tẹ palẹ́sì lérí àwọn ọmọ kọ́bla àǹtò hásàbò ó tó di pé wọ́n ṣíwẹ̀ fún torí ẹfẹ́ wọ́n ṣíwẹ̀ fún yìí al-malu wal-banun zinatul hayati dunya ṣe ìgbọ́lọ̀ fọmọ kẹ́yàn kó fowó kẹ́yàn ọ̀ṣọ́ ni láyé déyàn bá ní ẹnu mọ́ tọrọ ìyá máa lè jáde ọ̀sán ìyá máa ṣẹ̀yẹ gbangba ọkàn yẹn máa ń balẹ̀ fáàrí máa ń tó fáàrí innama amwalukum wa awladukum fitna owó àtọmọdé ń pè ní ọ̀ṣọ́ ìtí àmà ní ìdàmú ni yóò dá yín wájú ọlọ́run ẹ̀rọ ṣẹlẹ̀ ẹ̀rọ ní òkè òun yóò gbà ọ̀ṣẹ̀lẹ̀ yóò pọ̀ mọ́sílásí yóò rẹ̀ ẹ̀rọ mẹ́ka ẹjọ́ ọmọ nìkan yóò dá lórí onífìlì kọjá wájú ọlọ́run bá wà ní ìjọra wọ́n sọ fún wọn náà sọ́rọ̀ àti ó ní ọ̀rọ̀ ọmọ tó jà sí náírà kìíyà àní àní ó sì wọ́n wọ́n nítorí pé wọ́n sí wọ́n tó ní kó láyé àmọ́ lọ́wọ́ gbà wọ́n láyé wọ́n sọ lórí ìyá lè tẹ́ àtọ́ àwọn ọlọ́ha wà àtọ́ ọ̀rọ̀ sọ́lá ṣó ti wá bàjẹ́ àárọ̀ lọ́hun tẹ̀lé láyé àárọ̀ jíṣẹ́ tẹ̀lé láyé ìkankan kọ́ iná àtọ́ ọmọ sàádátà àwọn tàbí ṣe bàbá tàbí ṣàfà ìyàwó látẹ̀lé
فأضلونا السبيل ولو يكون وهلا أدين ونفوا ربنا أرم ياتي ولي آتهم ضعفين من العذاب جاكي ياتي وانا بدي ميجي لون باونا كوبا بانا سوا دميانو باوا دوغو يانا فامانا رoma shiti babena kilo mu tafi bari wuyi tafi sobuli jama tapi shubobsi atom abawayi ni jomba Jesu na wa aku ko na bi ama shima telo mi o gba telo mi o si mi gba ẹni tí ó rọmọ bí ó wà ẹni tí ó ní bí ó wà èyàn bí àyí máa yọ ọmọ kálẹ̀ Al-Walid ibn al-Mughira ọ̀tá ọlọ́run tó takwa ní Muhammad sallallahu alaihi wasallam ọmọ wà owó wà ọláwà bàtí gbàgbèrè ọlọ́run ní dharni wa man khalaqtu wahida wa ja'altu lahu malan mamduda wa banina shuhuda wa mahadtu lahu tamhida thumma yatma'u an azid Muhammad jidda muari ìwọ́n rí ní gbajúmọ̀ bẹ́ẹ̀ ní gbajúmọ̀ nígbà tí mo ń da yín gbàmà lọ́dọ̀ yín gbàmà èmi lówó ni mo ṣe mo fún lówó mo fún láwọn ọmọ gẹ̀gẹ̀gẹ̀ báwọn ọmọ náà ṣe pọ̀ tó wọn kúrò fún kò jèrè lára wọn àtọwọn àtàwọn ọmọ rí tọ́lọ́run ṣe èèyàn sì bí kan yóò kó èrè ayé yóò kó tàbí àwọn mélòó ni Maryam bí alayhi salatu wassalam níjọ́ tí wọ́n bí Maryam ìyá rẹ̀ sọ pé inni wada'tuha untha obìnrin mọ́ bí ọlọ́run ìlérí mi fún ẹni pé tó bá fún mi lọ́mọ òun ló fẹ́ rólé ló fẹ́ mọ́ tọ́jú ilé rẹ̀ yóò mọ̀ jíṣẹ́ rẹ̀ ó ti mọ̀ kọ́kùnrin ọmọ fún mi inni wada'tuha untha obìnrin mú fi bí wallahu a'lam bima wada'at ọlọ́run sì mọ̀ràn tó fẹ́ dábọ̀ lóbìnrin bí wa laysa dhakaru kal-untha àrífòbìnrin wọ́kùnrin àmọ́ wa inni sammaytuha Maryam wa inni u'idhuha bik wa dhurriyyataha min ash-shaytani ar-rajim fataqabbalaha biqabulin hasan wa anbataha nabatan hasana wa kaffalaha Zakariya ngbọ́lá fẹ́rọ ó padà gbàgbé orí ní ọlọ́run bá ṣe fún ọlọ́run bá jẹ́ fi hàn bí orí orí lọ ẹ̀yin tẹ́ máa gbọ́ndọ́ ní àwọn ọmọ ẹ̀yin ni mo ń lójúkọ lẹ́yìn ẹ̀rùn owó lé àwọn ọmọdé nìkan lè jẹ́ èèyàn àmọ́ ẹ̀yà gbọ́ndọ́ ní wọn ẹ máa wọ́n pé sọ̀rọ̀ náà mọ̀ takọ̀rọ̀ ọ̀wá ìlú takọ̀rọ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí a ti wà nínú sinmi iléèwé gẹ́gẹ́ bí àṣà wa nínú ìlú wa àsìkò yìí la máa ń kéwú ó dájú lójú pé gbogbo àwọn ọmọ wa ní wọ́n kéwú lásìkò yìí gbogbo anáàlẹ́jọ́ wọn káwọn tààrà wọn ìwọ̀n tá ń ṣe òdá olórúkọ méjì ẹ̀yà olórúkọ méjì òdá àsìkò léwé ọmọlé kéwú inú vacances plus forte raison ọmọlé kéwú ìgbádùn olè ń wá fáwọn ọmọ tẹ́ẹ̀fì kí ó fi occupé wọn ẹ̀yìn pọ̀lọ́mọlé ló ní bẹ́ẹ̀ pọ̀lọ́ أول ما يبدأ به الأمر أو أول ما يبدأ به في تربية الأولاد تأسيس العقيدة الراسخة في قلبه àkọ́kọ́ tí yóò fi bẹ̀rẹ̀ gbésí ayé pọ̀lú ọmọ òun ni pé báwo ni ìṣọ́rọ̀ ọlọ́kan yóò ṣe rinlẹ̀ nínú ayé ọmọ náà gbogbo aláǹkà Qur'an láti mọ̀tán lùkùnmán nínú Al-Qur'an wà ní wọ́pùrù ya Allah ìwẹ̀rọ mo fẹ́ kọ́rántí ìbọ́ọ̀dà Luqmanu libni nígbàtí Luqmanu gbọ́ mẹ́ka ẹ̀ta wà húwà ya'idu gbogbo kálẹ̀ kó ń fẹ́ bá ṣe rí kìí ṣe fún ti fàájì o wà húwà ya'idu ní pèsà kìísì tó mọ̀ tó ìjọ kan bẹ̀ tó ṣe pé apá òun ò ní ká apá ọmọ pápá ò ní ká èèyàn kò ní lè ṣe kankan fún ẹ̀ta ìrántí yawma yafirru al-mar'u min akhihi
nífẹ̀ẹ́ náà ọ̀rẹ́ ó sá fọ́rẹ̀ wà ummihi wa abihi ọmọ ó sá fún bàbá ó sá fún ọmọ nífẹ̀ẹ́ rí àwọn sójú ọ̀ nífẹ̀ẹ́ dúró pọ̀ ọkọ àti ìyàwó sá fúnra wọn ààyò méjì ò nílé dúró pọ̀ ní kulli imri'in minhum yawma'idhin sha'nun yughnihi ẹ̀rù tí ó máa bẹ níwájú kálukú ó ti tò ní fẹ́ kí tẹ̀lé omi òkú Lukman wa rántí ọ̀rọ̀ yìí ní wọ́n sọ fún mi yá bunayya tí lọ́wọ́ bá fẹ́ kọmọ tó bá ní yá bunayya ìrẹ́ èso ọkàn ní tí mo fi fẹ́ràn jù tí mi fẹ́ kó bàjẹ́ ìwọ ni dígí tí mo ń wò lọ́wọ́ la tushrik billah má dán òkú ṣe ọgbọ̀n lọ́wọ́ bẹ̀rẹ̀ ǹjẹ́ ìrìn àyè sọ fáwọn ó pọ̀ nù wa àríyẹ ṣe ọmọ tó lọ lé kí ó tún dé ó tún ní bàbá a ní pípẹ́ ẹ̀dẹ̀ mọ́sílẹ̀ gbígbẹ́ sọ́ọ̀mù yẹn gbọ́nà mẹ́fọ́ tẹ̀mí délé kí ó nà mọ́ iṣẹ́ bàbá nínú ọmọ lákọ́kọ́ ọmọ bẹ̀rẹ̀ sí ní mọ̀ dàgbà báyìí tẹ́fì mọ̀ ṣápẹ́ nínú ilé tẹ́mọ̀kúnrin tí ó dá la ilaha illallah bẹ́ẹ̀ bá ti ń pè fún tí ń wí lórí ahọ́n lẹ́mọ̀jẹ́ kó mọ̀ tí yẹ́ rẹ̀ ló bá bẹ̀rẹ̀ náà àwùgbọ́ ṣe nǹkan àkọ́kọ́ wá rí ṣe tó lè kàn fẹ́ fáwọn ìlú fẹ́ ṣe fún ní fa ẹ̀yìn àtàlá ìwọlẹ̀ lọ́nà ẹ̀yà kí lè wá fẹ́ kí lè wá fẹ́ afáàní àtàtò ìdùá òkèjẹ́ mọ̀nà أتذكر إذ دعاؤك جمعني أتذكر إذ دعاؤك جمع الدنيا وإذ مسعاك في ذكر وصوم ǹjọ́ òun rántí ìgbà tó ń kéjì wọn lọ ṣèmí náà ní bàbá ṣèmí náà ní ìyá démi náà lọ́la fọmọ kẹ́mi ǹjọ́ rántí nígbà tó lọ́wọ́ bá ní pẹ̀kìkì náà délẹ̀ kí ló sọ ọ́dá fàárí má sọ di fàárí jẹ́mọ́ nínú tí jẹ́ ká mọ́ pẹ́jà àwọn ọmọ wa pọ̀lú gbogbo ìlú táwọn ọmọ lọ́pọ̀ gbogbo owó táwọn ọmọ lé wọn lérí òun ní pé àjẹ́ kí wọ́n mú ìpìlẹ̀ àmọ̀ sí ìgbàgbọ́ tó pọ̀lọ̀ rí nínú ẹ̀mí wọn àríṣẹ́ àtúgbé fáwọn tó fẹ́ ṣe kan ṣe ọ̀dọ̀ àkọ́kọ́ ni Lukman tó wá sọ fún ìtú wá ṣàlàyé fún pé nínú tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀yẹn lórí ẹ nígbà tó bá ń dèyàn pọ̀ tó rọ́mọ tí bá sọ̀rọ̀ tí ìjọ ọmọ ọdún mẹ́wàá méjìlá lọ kò ní pẹ́ nísìn wọn náà bẹ̀rẹ̀ sí mọ́ tó júbọ́ má fi ìyá àti bàbá ṣe rí o ǹjẹ́ rí sọ fún wọn ọ̀nà wọn lẹ́gbà sọ fún wọn dípò kẹ́yìn ṣe bẹ́ẹ̀ ẹ pàyà àtọmọ tì ní ẹ ti bínú sí ìyàwó ti bínú sọ́mà bẹ́ẹ̀ lẹ́ ṣe ṣe ìyá tí ò bá da ọmọ èyí wúyàn bàbá tí ò bá da ọmọ èyí wúyàn ìyá fọmọ mọ́bẹ́ ní wọ́n sọ̀sọ̀ kú sọ̀sọ́ mọ́ létí ní pé bàbá ò da bàbá ń gbé ìyá ṣe pé lójú ọmọ kò sẹ́kọ̀ọ́ tọ́mọ fẹ́ fi lu ayé tí ó fi bí ìyọnu ọba tó da sáyé lára ìyá àti bàbá wọ́n wá sọ iná ìnsẹ́ ọlọ́run pẹ̀lú Lukman lọ sọ fọ́mọ ní pé ìyá rẹ̀ àti bàbá báwo ló ṣe fẹ́ mójútó wọn nígbàtí wọ́n bá ń dé yà nítorí wọ́n ti mójútó wọn náà ti tí ó fi débi tó gbélé àìṣkúrì mo rí fèmí tí mo tì ẹ́ wáyé tí mo fi wọ́n ṣọ́rọ́pù ẹ̀ wáyé wálé ní ìkẹ́kẹ́ láì lẹ́nu sí ẹ bá tọ́lú ayé tán Lukman sọ pé ọmọ àtẹ̀mí àti à ń padà sọ́dọ̀ ọlọ́run èyí lè gbá ẹ̀wọ̀n ilé ìgbàmí mo ń bọ́ tèmi nísìnyí ó tún wá ní wà ní jẹ́ àdága àdá àtúnṣíríkà bí ògùn dání ká ẹ má ṣe fún ọmọ kẹsì mọ́ mọ́ lọ́hún tọ́mọ lọ lé kéwú tó ń sọ fún wa pé wọ́n kọ́ wá bá àgbọ̀dọ̀ ṣe tẹ́ ń gbéjà kó tẹ́ ń bá wí tẹ́ sọmọ lọ́gá lórí ẹ̀ Lukman ẹ̀yìn bẹ́ẹ̀ ni wọ́n ẹ̀dà tó sọ́bà wọ́n bí
Au contraire, tó bá dà ó fún yín ẹ máa ń gbójú nípa àwọn òbí yín mọ̀ bí gan bàbá yìí mọ̀ bí gan ẹ sì dákẹ́ sí wò mí. Nínú àwọn àkóbá tí ń ṣe wá nínú àwùjọ fi fasadi tẹ́rẹ̀bíyà ta fi ń ṣubú níbi ìtọ́ ọmọ òun ní pẹ́lú tó fẹ́ tọ́ ọmọ pápá ò dáa fákèmí ṣe ilẹ̀ ayọ̀ ọ̀gbìn ẹni tí ò ní kí ló fẹ́ fún ẹni tó kí ilẹ̀ ò dáa bàbá ò lè ṣàwàlá kó yẹn tó wájú ọmọ kò lè yẹn fílẹ̀ kó yẹn tó wájú ọmọ kò mọ̀ tí kẹ́kẹ́ nínú Qur'an Lukman ló sì gbọ́ mẹ́kànlẹ̀ ní ọ̀rẹ́kọ̀ọ́ yìí àkọ́kọ́ ni lóòótọ́ àwọn ọmọ wọn ló léwe bẹ́ẹ̀ ni àbùkátà rẹ̀ gbogbo wọn lájọ́ mọ̀mọ̀dájú akọ́lẹ́kọ̀ọ́ nígbé tí yàrá wọlé sàárè gbàrà àwọn béèrè kan wà tí wọ́n bí onítọ̀ láti ìmàdìyàmẹ́lì tí yóò fi parí dìgírì tó kẹ́yìn nínú ìwé ẹ̀dàkùn kíláàsì wọn náà gbé kọ́lẹ̀ láwọn béèrè tí yàrá dáwọn nínú sàárè ẹ̀ẹ́dẹ̀gbọ̀n ibi tó ti gbé fẹ́ akọ ẹ̀ẹ́dẹ̀ náà wọn lọ́wọ́ kan lọ èyí tẹ́ bá tó ní kan lọ bẹ̀ wàhálà wọn pọ̀ nílẹ̀ fìdí kan lọ ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ san tó bá tó ní wọn ní wàhálà wọn afárá pọ̀ ọba yẹn ní ẹni kan lọ wáṣẹ ṣé bí mo bá lọ wáṣẹ gbogbo ìdí mo kí fún yín nínú Kùránì ṣé bí rí tú nígbà yìí ló kà ẹ mọ̀ sọ fún wa pé kéwù náà c'est parce que kéwù lábìrì lọ́dọ̀ tí wọ́n ní òun lè ní jẹ báyìí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ẹ mọ̀ pé kéwù lábìrì ló fà lẹ́ẹ̀fẹ́ jẹ́ kọ́mọ lọ ní kéwù ẹ mọ̀ ní káwọn afá lọ wáṣẹ́ ètòjì lọ tún bá níbẹ̀ wọn ọ̀rọ̀ wọn bá gbé wọ́n ní àwọn afá wọ́rọ̀ tẹ́tọ̀ àmbíyá wọ́n jogún àwọn ànábì iṣẹ́ táwọn ànábì ṣe tán iṣẹ́ náà wò lálùbáríkà kò lábọ̀ iṣẹ́ táwọn jogún lọ́dọ̀ àwọn ànábì kò lábọ̀ ló falẹ̀ ẹ̀fẹ́ jẹ́ káwọn ọmọ tí ń jẹ àmọ́ tẹ bá bímọ àwọn afá náà lẹ́fẹ̀ẹ́ pínpín ránṣẹ́ ṣe súnmọ́ ẹ bá fẹ́ sọ ìdí àwọn afá náà dọ́nkà àwọn afá wúlò fún ilé façon circonstancielle ẹ̀rí ní máa ń padà tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tó bá wà lórí bẹ́ẹ̀ mélòó ní ọmọ wọn ni wọ́n padà yàn tẹ̀sítẹ̀sí wọ́n mọ̀ yàn níta ayé wí tẹ̀sítẹ̀sí nítorí fáàrí wa ní kọ́ máa wá ṣẹ̀sìn ká lè rojú rẹ̀ ọlọ́run ẹ̀yìn sómi àwọn ọmọ tí wọ́n nínú vacancy owó tẹ́fẹ́ náà lé àwọn ọmọ lẹ́nu gbogbo tó lè jẹ́ èyí tó fẹ́ pọ̀ nínú ẹ̀ èyí tó bá jẹ́ tọ́lọ̀ èyí tí ṣe tọ́lọ̀ ń bẹ̀ẹ̀ náà nǹkan obìnrin kan bá Sheikh kan Mufti wọ́n sọ fún pé bàbá àwọn ọmọ mi láṣà kan tó máa ń já tó bá dà sí kan pé wọ́n ń pè wọ́n sọ láti bá jí wọn wọ́n ìfẹ́ dáhùn ìfẹ́ gidi tó ní gbogbo máa ń fi wọ́n lẹ̀ ní ọdún ìwọ̀n tẹ̀ ẹ̀dàkùn ẹ̀kọ́ ọgbọ́n òun lè dá tí ń fi jẹ́ káwọn ọmọ ìkọ́ ìmọ̀ mú fi tẹ́sí ká ìmọ̀ dìde ọkí ìwọ̀n lásìkò ẹ̀kọ́ ẹ̀bá náà ní ọ̀rọ̀ ńlá ló bèèrè o àmọ́ kò tóbi àìfẹ́ kan ṣe ló fi dàbí ọ̀rọ̀ ńlá ló fi máa dákù bó ṣe lọ tí wọ́n fẹ́ dìde tó bá ṣe ń gbé gáàsì ló múná lẹ́yìn ìpínlẹ̀ àbí ìdájọ́ alẹ́ ilé ló wó bí ṣe ń wúwọ̀ tí wúwọ̀ láwọn èèyàn sáré jáde ló ń jáwọn ọmọ náà dìde kí ló ṣe ní tó bá gba wúwọ̀ wọ́n wọ̀ ó lè bó ṣe lè wọ́ wọn tó fi ń sá fún wáyé ikú padà pa wọn wọ́ wọn kó níbi àti wọ́n náà gbọ́n ṣe lọ kí òun yà máa ẹwà kó bá tí ń bẹ fún wa Sheikh bin Baz rahimahullah àtàwọn afáàmì àwọn afáàmì mọ́ ń kàtí àjọ́ta wọ́n ní kò sí excuse ẹgbọ́ kò sí excuse àwíjàre ò sí fún wa lérí pé iléèwé mo wà ní ìfìkí alásàrí méjàmá ẹ̀zàmẹ́ làwà láàfin ìfìkí àyílà alásàrí méjàmá kò sí excuse fún títí àfẹ́ lọ́pàá jọ inú sísẹ́mù náà lásìkò ibẹ̀ lásìkò ní owó sí wọ́wọ́ wàhádà kàlá ọ̀rọ̀ yẹn òdodo ọ̀rọ̀ fílìlì ní tí kò sí àgbọ̀gbọ́n sílẹ̀ torí ń ta wà ní díẹ̀ kìí ṣe ihun tí ìdájọ́ ìsìlámù gbà wá láyé pé ẹlẹ̀ mọ́ ṣe lọ ẹmọ́kìrù
báwo la ṣe ẹ̀wọ̀n iye ọdún tọ́mọ̀ òfẹ́ fi kí àlásàrì ní jẹma kódà ó ti wọnú àyílà ní sí ṣé bí program ti wà nílé orí sí débi pé agbótá wà ní nígbà àwọn ọmọ kan wà nílé orí kí làwọn mùsùlùmí rí ṣe sí tẹ́lifí àwọn gbọ́dọ̀ débẹ̀ àmójútó àwọn ọmọ gbọ́dọ̀ débẹ̀ kí la rí ṣe sí àwọn alátún kó síbẹ̀ gbogbo tí lè wípẹ́ gbogbo ẹ̀ lánàá nílé rí táàjẹ́ kí gẹ́gẹ́ bí náà ẹ̀mọ́ mọ̀lẹ́ àwọn ọmọ ìwádìí ti bá àwọn ọmọdé bá lé wọn inú mi ìlú ìfẹ́ kátó lé wọn àjẹ́dì lọ sọ wọn bẹ́ lé wọn ṣe ní ti wọ̀ bá lé wọn lè kí wọ́n ìdókò náà ó lè fa ẹ̀mù wa ẹ̀tọ́ wa lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí mo ní àwọn ọmọ wa ti wà ní vacances kó mọ́ tó wá sí vacances ẹ̀ ń mú ọ̀rọ̀ náà ní eré ọ̀rọ̀ ọlọ́run ní kó àfúsẹ̀kùn wà àríkùn náà rọ̀ ẹkó ra ní yọkó níbi ìyá náà ẹkó àwọn ará lè ní yọkó níbi ìyá náà ìwé ibiṣẹ́ igbákan àwọn kan ẹlòmíwà tọ́mọ̀ bá ṣiṣẹ́ lè wọ́n lóun gbọ́dọ̀ fi sí ibiṣẹ́ kò wá ní wo mùsùlùmí tí máa ń kírun lásìkò tí mọ́sálásí ò jìnà sí ibiṣẹ́ tó bẹ́ẹ̀ fún àti ibiṣẹ́ lílọ ní alámọ̀rí ọmọ mi ti dáhùn ẹkọ́ ayé ní ìjánu níbi ìyáná ẹkọ́ àwọn ọmọ yí ẹkọ́ ìdáàbòbò fún wọn kí iná mọ́ tọ́ sí wọn alábíwá ní kó lòkùn rọ́ọ̀rà èèyàn kọ̀ọ̀kan ní alámọ̀jútó lákàn fi iṣẹ́ fún wa kó lòkùn màsíkò lónìí ọ̀pọ̀ ìyàtì a sì béèrè lọ́dọ̀ ìfowópamọ́ pé báwo lè mójútó ta gbé ní lọ́wọ́ ẹ̀tọ́ àwọn ọmọ níbi tẹ́lifíà níbi ẹ̀kọ́ níbi àmójútó níbi rírè ẹ̀yẹ ara aláre dáa wọ́n gbà láti àmà wọ́n gbà ó wà nínú tó níbi ọkùnrin kan mú ọmọ ẹ̀lọ bá ṣe tó ń lọ́rọ̀ bí ọlọ́wà níbi ọmọ ọmọgbọ́n ìrẹ́ àmìrì mú ní bàmí bàmí àwọn ní àmìrì mú ní wọ́n tí bàbá mi sọ bẹ́ẹ̀ àmọ́ má bèèrè ṣé àyè wà tẹ́mi náà lè sọ tó wá sọ ó ní bàbá mi ní nǹkan fún òun ní ẹ̀tọ́ níbi ìgbọ́ràn ẹ̀dàkùn ìjọba pápá ní ẹ̀tọ́ tó fẹ́ gbà lọ́dọ̀ òbí rẹ̀ àmìrì mú nínú ibẹ̀ ó ní ká ó lákọ̀ọ́kọ́ kó wá ìyá rẹ̀ fún tó wọn bá sílé ìyá náà máa súré responsibility ẹ̀kọ́ lára ẹ̀ àwọn òsílé àwọn ìyá òsílé gílòkù àsílé wọn sílé àbí wọ́n wà ní ọ̀sá sílé àwọn akọ́mọ́ púpọ̀ mú ìwò jùkú kàrí púpọ̀ àwọn ẹgbẹ́ ìwọ̀n lọ́nà tọ́pá ẹ̀ àwọn alẹ́ mọ́kọ́lá àsílé wọn sílé ẹlòmí ò mọ́bọ́ mẹ́ṣì máa ń lóṣù lè bàtí tí fún ìsúnmẹ́ 2 semaines 1 mois 2 mois wọ́n tán ní kan ṣúwé àwọn pẹ̀ṣẹ́ wọn wọ́n ní kó wá ìyàrí fún ó sì forúkọ rẹ̀ bákanáà kó kọ ní ìpìlẹ̀ kó kọ ní ẹ̀kọ́ àkídà àti tírà Ọlọ́run ọmọdáwọn lẹ́kànnà wọ́n ní gbogbo tó kàkàlẹ̀ yìí bàbá mi ò ṣe sẹ́yìn náà wọ́n ní ìwọ ló ti kọ́kọ́ fíìmù tó mọ́ wá ìwọ ló yẹ ká fún lẹ́bà ẹ̀yà mọ́ mẹ́lọ lọ pé ẹ̀tọ́ lérí tó bá pé ẹ̀tọ́ lérí ẹ̀ká wò pé ṣé ohun tó ń rí lára ẹ̀ tí lò ṣó tó padà rí èmi àti ọ̀pọ̀ màá náà ti máa ń gbé àti fúnléṣí níbi ìrìn tàbí pé àánú ò retí ìgbẹ̀kan lọ́dọ̀ wọn wí ìgbó ò retí ìgbẹ̀kan lọ́dọ̀ àmọ́ máa retí ìdáhùn béèrè lérí ọ̀rọ̀ ọmọ náà lọ́dọ̀ yà wí ìṣúná tó ní ẹni tó à ó bá kó dá fún ẹni sí ìyẹ́ ẹ̀rọ fẹ́ràn tí kò kọ́ mẹ́ máa retí ó fẹ́ rí pùn ó fẹ́ dáhùn lérí bó ṣe ṣe tí ó fi dèèyàn láyé nígbà bá iwájú Ọlọ́run أي مسلمين كونوا قدوة حسنة لأبنائكم أجيال بشير فهمنا bàbá tí bá fẹ́ pé kóhun rí sí lára wọn kóhun náà tún ìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ní èkejì kó kó
ẹ̀sìn kó mẹ́sì gbogbo ohun tó bá ń ṣe níwájú ọmọ náà ẹ̀kọ́ ni títí mú dání láti sí. èmi sọ tèmi o èmi sọ tèmi o èmi sọ tèmi o kò tó o ọmọ ìyá mi. ariwo mú sọ tèmi kò tó o ọmọ ìyá mi. bákan náà nínú ohun tí ẹ gbọ́dọ̀ ṣe tó wà kàpítà ẹ wá olùkọ́ rí fún àwọn ọmọ yìí nígbàtí ààyè àti ṣe fún lẹ́yìn náà pàpà tí ó bá sí fún ẹ wá olùkọ́ rí ìyẹn ni pé ẹ wọlé tó rí ẹ wọlé ìwé tó dá ẹ wọ ibiṣẹ́ tó dá tó bá jẹ́ ibiṣẹ́ lọ́wọ́ náà fẹ́ lọ ẹ jẹ́ kó jẹ́ mùsùlùmí tẹ̀mọ̀ ní tó mójútó ẹ̀sìn tẹ̀ bá ní mùsùlùmí tó mójútó ẹ̀sìn ẹ fún mọ́jẹ̀mú níbi tọ́mọ náà ló fẹ́ lọ kọ́ṣẹ́ pé tí ó bá ra tí àti lọ kí òun lè má lẹ́ẹ̀kan kó wá ibiṣẹ́ náà. Àmọ́ fi ṣe léga àwọn ìtàkìtì et c'est grave très grave très grave iṣẹ́ kankan tá gbọ́dọ̀ mọ̀ fi ṣe. Lukman kọ́ ọmọ ẹ̀ ní ìgbàgbọ́ ó fi yé ó jẹ́ kó mọ ẹ̀tọ́ òbí ó sì jẹ́ kó mọ ẹ̀tọ́ Ọlọ́run lára òbí nígbà tó wá kó níbẹ̀ ó wá kọ́ ní ẹ̀kọ́ ayé ẹ̀tọ́ Ọlọ́run tó kọ́ ó ní ya bunayya aqimis salat ọmọ ma gbé ìwò dúró lásìkò kò sọ mọ́ kí o Allahu akbar Allahu akbar ma wà náà yà kọ́kọ́ tí mo wà mọ́sílásí ẹ̀dàkùn mo tó tún sọ lẹ́kàn pípọ̀ nù wà láwá mọ́sílásí ní sí ọmọ wa mélòó ló tẹ̀lé wa mọ́sílásí wà àwọn agbẹ́fẹ́ kí o tó dáwà nípa àmà ok mọ́sílásí tí wọ́n fẹ́ lọ kírun tó bá jẹ́ ilé lóko o mọ̀ pípí tó fẹ́ lọ kírun wá sí ìdílé ló fẹ́ gbọ́ o ṣe mọ́ mẹ́ dání kó ń abẹ́ gbọ́ wá sí náà àwọn tàbí ìlérí ìlànà ọlọ́wọ́ àti kàrẹ́ Muhammad sallallahu alaihi wasallam tàbí gbọ́ wá sí súnnà tó jẹ́ sọ̀híhà àwọn àwọn ọmọdé àmọ́ ọmọ mọ́sílásí bídíà nínú àwọn ọ̀nà tàbí bàtẹ́gbì àjẹ́ tàbí ìkọ́ àwọn ọmọ jẹ́ ọ̀kan níye tó bá dẹ́ lójú pé nǹkan rẹ̀ ló ṣe ibi rẹ̀ ló lọ jẹ́kọ́ mẹ́mọ̀ tẹ̀lé rẹ̀ ókè ìwọ òsílé ó ti wà níbi iṣẹ́ àbúwà lájò kí ni àwọn òfin tó gbé kalẹ̀ àwọn àjọsọ olùgbé kalẹ̀ tìfẹ́tìfẹ́ ti fọkànbalẹ̀ tàgbọ́yé káwọn ọmọ lè mọ ohun tó yẹ kán ṣe tó bá sílẹ̀ ó jẹ́ pé kán jẹ kán mú náà nìkan rẹ̀ mọ́ mójútó Lukman ní aqimis salat wa'mur bil ma'ruf ibi tán bá gbé ṣe nǹkan dáadáa ní kò mọ́ lọ wọ́n náà máa gbìyànjú sí nǹkan dáadáa wanha 'anil munkar ma kọ̀ fáwọn èèyàn kan ṣe ìbàjẹ́ ìwọ́n tó fẹ́ kọ̀ fún wọn àpapọ̀ ẹni tí ò ní ṣe wá sí bó ṣe fẹ́ ṣe àwọn ohun tó lérò tó fẹ́ yóò máa kẹ́yìn wasbir 'ala ma asabak gbogbo tó bá bẹ́ẹ̀ má ṣe sùúrù ó wá pẹ̀lú sí kọ nínú tí ó fi ga yé múlẹ̀ ti fẹ́ kọ ṣéwé gbogbo ta fẹ́ dáná láti ń dà lójú ara wáyé a fi dáun dábẹ̀ fi wáyé mọ́yà táàbẹ̀ jẹ́ kó dá fún ẹ̀kan máa fàwà nìkan a fi dáun dábẹ̀ fi mọ́ gbógun ti òfin Ọlọ́run nítorí àti ìfẹsẹ̀ múlẹ̀ lérí ohun táwa fẹ́ káyé lè mọ́ lọ kí rọrùn lè mọ́ bá wa kí ìdágbogbo lè wà fún akọ́wọ́kọ́wọ́ mọ́kàn wa ọwọ́kọ́wọ́ ò ní kàn wá ìyà kí ìyàwó padà kan ẹni tó bá ṣe wẹ̀ ní òsàárè fi bọ́ sí pẹ́pẹ́ àlùkìyàmù ó bẹ́tà ká sá fún ìyà àlùkìyàmù ká fara dáun tàbá rí nínú ayé Ọlọ́run ni wa'mur ahlaka bis-salah Muhammad sọ fáwọn èèyàn nìkan mọ̀ kí ìwò lásìkò Ànábì sallallahu alaihi wasallam ní ọmọ bá ti bẹ̀rẹ̀ sí lọ́dún méje a máa kọ ní pípa wọn ní oṣù mọ́ mójútó yìí tó bá lọ́mọ ọdún mẹ́wàá tán a fẹ́ máa yára sí kàmá nà wọn bàtọ́ mọ̀ kí wọ́n lè àríbáwí àwọn bàtọ́ lè zàmẹ́ tí ó bá gbogbo bọ́kíkù ayé ìlú pọ̀ nínú ilé ẹwòye tèmi náà àdáhùn náà ló ń náà tẹ́lẹ̀ wọ́n náà mọ́ tó bá sí àwọn àtẹ́ ìjì ìgbà tí ó mọ́ pàdísì àríbínú òbínú ọmọ òdíkà Kùránì òbínú kò mọ̀ rárá ṣe òbínú àmọ́lẹ̀ ìsàmẹ́ kò bá ara wọn tẹ́ inú àbí ẹwà ń dalérú bó ṣe ń gbùrùn yẹ
Rani imole loga. Lukman tu encore wala tusaqil khaddaka linnas. Mama tẹ́lẹ̀ àwọn èèyàn. Mama rí gbogbo yẹn pé àwọn ta làwọn ilé. Ẹ̀kọ́ ayé. Má ní gbéraga. Tọ́mẹ̀ ò bá sì ní gbéraga wọlé ní àkọ́kọ́ tí ó gbọ́nà tó bá ti sọ̀rọ̀ fún yọ́mọ̀. Tó bá ti sọ̀rọ̀ fún ọmọ tí ó bá gbọ́ ìgbéraga ti wọnú ọ̀rọ̀ ẹ̀. Wala tamshi fil ardi maraha. Sì máma rìn ta ní òun ilé máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ní kò tán síbẹ̀ wọ́n tó mi ń sọ̀tì. Tó bá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ ma jẹ́ kó wọn tó fún ẹgbẹ́ ma jẹ́ wọ́n fún rẹ̀ lè máa sọ̀rọ̀ pé tálọ́ àmẹ́ láà ẹ̀yìn mùsùlùmí káfí kó tó bá yẹ lẹ̀ fọ́dọ̀ ìbá occasion ta máa ń ní fáwọn ọmọ wa pàtàkì jùlọ àwọn ọmọ tí ṣẹ̀ṣẹ̀ ń dìde òun ní àmójútó wọn nínú vacancy láti fi kẹ́kọ̀ọ́ Islam ẹ má jẹ́ kára tẹ́ ẹ̀ okùnrin tọ́lọ́run sùn sí ní lọ́rùn ọlọ́run so máa ní lọ́rùn ọ̀ràn yẹn ní tọ́lọ́run gbélé ní lọ́rùn ìmójútó àwọn ọmọ níbi jíjẹ níbi múmu níbi àti gé èèyàn wọn ó ṣọ̀ràn yẹn àmọ́ ìmójútó wọn níbi àti jẹ́ tọ́lọ́run ó ṣáájú gbogbo eléyìí kò wá sí ìdààmú tẹ́lẹ̀ ìdààmú kò sí wàhálà tẹ́lẹ̀ ṣe kò sí ohun tẹ́lẹ̀ náà ihun tó fẹ́ dà lọ́la ẹni kọ́ lẹ́sùn wọn dàgbà ẹ fi ọ̀la ni ẹ fi sọ́wọ́ ọlọ́run ẹ̀yin ẹ tún èyí ṣe lára wọn ní ti dáadáa ní ti tọ́lọ́run ẹ padà ń gbé èsì náà ó jáde dàgbà lọ́la aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa li sa'iril muslimin fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله حمدا يليق بجلالته وعظمته ثم الصلاة والسلام الأتمان الأكملان على النبي الرحمة وعلى آله وصحبه أجمعين أما بعد. Frères et sœurs en islam, serviteurs d'Allah, nous avons le devoir de remercier Allah de nous avoir préservés jusqu'à ce jour. Nous sommes toujours des croyants musulmans présents ici dans l'une de ces maisons juste pour son adoration. Nous implorons sa grâce et sa miséricorde, qu'il accepte nos efforts de nous, qu'il soit satisfait de nous. Et ceci, ce n'est qu'un bienfait qu'Allah a fait et qu'il ne fait pas à tout le monde. يخلق ما يشاء ويختار. C'est Allah qui crée et qui choisit parmi ceux qu'il a créé. Il vous a choisi. Soyez reconnaissants. Et la vraie reconnaissance commence d'abord par votre obéissance à Allah, tout en suivant ses ordres et en vous éloignant de ses interdits. Ça, c'est la vraie obéissance. L'autre obéissance, c'est de répondre à Allah lorsqu'il vous appelle. Allah subhanahu wa ta'ala nous dit Ya ayyuhalladhina amanu, vous qui croyez en Allah, istajibu lillahi wa lirrasul, répondez à Allah et au messager d'Allah idha da'akum lima yuhyikum, s'il vous appelle à ce qui vous fera toujours vivant. Parce qu'il y a des gens sur terre, nous les croyons vivants, mais ils sont des morts. Allah dit Amwatun ghayru ahya, c'est des morts, ils ne sont pas des vivants. Wa ma yash'uruna ayyana yub'athun. Ils ne vont pas reconnaître leur mort jusqu'à la résurrection. C'est grave. C'est des égarés qu'Allah nous en épargne. Allah vous appelle, le prophète sallallahu alayhi wa sallam vous appelle également à quelque chose de très important. C'est quoi?
l'éducation sincère de vos enfants. La sérénité dans l'éducation des enfants. Allah dit le matériel, l'argent et les enfants constituent zinatul hayati dunya, constituent l'ornement pour l'homme sur cette terre. Quand on a de l'argent, on est fier. Quand on a des enfants, on est heureux. Mais de l'autre côté aussi, il dit innama amwalukum wa awladukum fitna. Certes, vos matériels et vos progénitures vous seront aussi des calamités. Parce que leur amour, votre amour pour eux, va vous empêcher d'aller vers ce à quoi Allah vous appelle. C'est le mal, ça. Pour la belle occasion, les vacances viennent de commencer déjà. Masha'Allah. Nous avons l'habitude de dire que l'enfant n'est pas aussi si disponible pour aller à l'école coranique comme il va à l'école moderne française durant 8 mois, 9 mois. Maintenant, quand les vacances vont commencer, il va faire quoi? C'est encore des distractions par-ci, par-là. On va faire des sorties. C'est le nouveau système maintenant. Nous, certains musulmans, on ira à Amazon, on va passer des heures là-bas. Pour ceux qui ont les moyens, ils vont aller en Europe. Ils iront en Côte d'Ivoire. Ils iront ici, là-bas. Juste pour pas, non, il a étudié pendant 9 mois, il faut qu'il ait un peu de distraction. Subhanallah. Quelle distraction. Et ce qu'il attend devant Allah. Depuis le jour où il est né, ça est écrit qu'il sera interrogé le jour où il va encore rencontrer son Seigneur. Ainsi que toi-même, toi tu seras interrogé par rapport à ta personne, tu seras encore interrogé par rapport à lui. Raison pour laquelle Allah subhanahu wa ta'ala nous dit: oh, vous qui avez cru, préservez vos personnes ainsi que vos familles, vos progénitures du feu dont le combustible sera les pierres. C'est l'homme et les pierres qu'on va mettre dans ce feu-là. Si l'on est ainsi, préservez vos enfants. Préservez vous-même. Par quel moyen? La toute première manière, le premier moyen pour vous préserver et préserver vos enfants, c'est la croyance sincère. Nous avons l'exemple de Luqman dans le Coran. Je viens de le relater en Yoruba tout à l'heure. Lorsqu'il appela son enfant, en lui donnant des vrais conseils, le tout premier conseil qu'il a donné: la tushrik billah, n'associe rien à Allah. Malheureusement, c'est nous qui amenons les enfants dans les bourses. Chez les hauts dignitaires que nous connaissons. Ah, ce monsieur-là, il est fort, il est terrible, il est impeccable, il fait tout. L'enfant se transforme en ce qu'on appelle chez nous à Bruxelles, c'est des cicatrices sur le corps partout. C'est des poudres noires à avaler chaque fois. Des mauvais sacrifices devant l'enfant. Et c'est ce qui est ancré dans la tête de l'enfant depuis son enfance jusqu'à grandir. Et ça devient un héritage. Le papa laisse à l'enfant, l'enfant laisse à son enfant, ainsi de suite. Luqman disait à son fils: la tushrik billah, n'associe rien à Allah. C'est le premier devoir. Malheureusement, vous n'en savez rien, vous n'êtes pas capable de le faire, vous n'arrivez pas à confier les enfants à ceux qui vont jouer ce rôle à votre place. Subhanallah. C'est un grand délit que vous commettez. C'est un péché. Parce que vous avez oublié que le prophète sallallahu alayhi wa sallam a dit: kullukum ra. Chacun de vous est un responsable, est un berger, et sera interrogé par rapport à son troupeau. Ce qu'on t'a confié, mais tu oublies que ce n'est pas ta force qui a fait venir l'enfant au monde. C'est tout un don. Et ce don est un dépôt qu'Allah t'a confié.
Tu as oublié que tu as plein de gens avec qui tu as fait les tables, avec qui vous avez grandi ensemble dans le quartier, mais qui n'ont pas d'enfants, ce qu'on va t'attendre toi. D'autres sont même fatigués d'en avoir, pourtant avoir leur don toujours. La ilaha illallah. Jouer le rôle qu'avoir de toi maintenant, tu ne veux pas. D'autres ont abandonné les enfants parce qu'il a juste un petit problème avec sa maman. L'enfant est abandonné. Il ne sait rien de la vie de l'enfant. On appelle Baba, attends, il répond. C'est pareil pour les femmes aussi. C'est des péchés que vous commettez. C'est des péchés que vous commettez. Et quand on n'en est pas, il y a aussi des fornicateurs. Il ne peut même pas compter le nombre d'enfants qu'il a dehors. Il ignore le nombre. Il ne connaît même plus. Il voit même des femmes qui lui ont fait des enfants une fois, ils ne les reconnaissent plus. Vous voyez ce que l'on fait sur terre? La ilaha illallah. Et il est fier de sa personne. Il fait la belle vie. Mais quelque chose t'attend. C'est juste un petit temps. La vie est éphémère. Quel que soit ton rang, quelle que soit ta fortune, quel que soit ce que tu possèdes, tu finiras par les laisser. Que tu veuilles ou pas. Bon gré mal gré, tu finiras par quitter. Et tu vas répondre finalement à tes actes. Le jour de la résurrection, il y aura des enfants qui mériteront l'enfer, sans doute. Mais ils auront la possibilité de parler avec leur Seigneur, avec un regret éternel. Oh, malheur à nous, nous n'avons pas pu suivre la voie d'Allah, ni celle du messager quand nous étions vivants. Mais la cause, nous avons juste suivi nos aînés, nos parents, nos devanciers. C'est eux qui nous ont déroutés. Alors, il faut leur doubler le châtiment qui nous est réservé aujourd'hui. Certains enfants le diront le jour de la résurrection, au profit de leurs parents, au profit de leurs stades. Faisons attention alors. Voilà, les vacances ont commencé. Tel que vous avez l'habitude d'occuper les. Vous voyez, bientôt les résultats du CEP sont tombés il y a environ une semaine, si j'ai la bonne mémoire. Ceux du BPC et le bac, on les attend aussi impatiemment. Vous voyez, lorsqu'il restait quelques mois pour les examens, vous voyez comment on a tout fait pour occuper les enfants. Pourquoi vous n'avez pas ce courage juste pour la cause d'Allah? Juste pour la cause d'Allah. Et vous devez éviter aussi le fait d'investir sur les enfants dans un sens qui ne va pas leur permettre d'adorer Allah. Je ne dis pas que ceux qui sont en Europe n'adorent pas Allah, ni dans les États-Unis ou autres. Mais nous savons tous que la potentialité est vraiment faible. Quand l'enfant quitte ici pour là-bas, pour la plupart, ce n'est plus la même chose. La majorité d'entre eux, on les perd. La religion, c'est mis à côté. Le système du travail ne leur permet plus de se rappeler d'Allah. Or, ce travail finira par les laisser, ou bien finiront par laisser ce travail pour rejoindre toujours Allah. Quelle serait leur réponse quand ils seront devant les anges? Rappelez-vous de cela. L'éducation des enfants nous incombe. Nous incombe vraiment. Nous devons changer nos attitudes. Notre mentalité doit changer. Notre manière d'éduquer, d'élever les enfants doit changer. Emprunter le même chemin que vos devanciers qui sont les prophètes. Les hommes pieux, les vertueux, lorsqu'ils implorent leur Seigneur, ils disent en même temps, ainsi que nos progénitures. Nos progénitures. Nos progénitures. Mais toi, tu dis, en tout cas, moi j'ai fait de mon mieux. Hein. Si tu veux, si tu ne veux pas, mon frère, ma soeur, ce n'est pas encore ça. Le mot qu'Allah a employé, il dit, Ku anfusakum wa ahlikum.
Préservez vos personnes ainsi que vos familles. Faites tout possible que tu peux pour te préserver, pour les préserver. Voilà, nous préserve tous. Alors, attendons-nous. Il t'a dit le mal de Diaki. Il t'a aussi, ça tout courage. Il t'a dit tout à Yann pour nous. Wamma se wa ko bibi ma ja je bibi la libai wala yumu je Allah subhanahu wa ta'ala maslasi wala ma ka parasi ko be àwọn imam to ambe ate do ja shaduma bawa dúró tì wọ́n ìgbègbè lọ síbi tọ́lọ́wọ́n ti tàná bí ta mọ̀ nínú maslasi ma jọ yí padà láìláì gbogbo ẹ̀yin jọmọ́ náà tẹ̀wọ́n wá bí ọlọ́run ní ṣe ilé tó ṣe wípé ẹ̀ ń rí ìmọ́lẹ̀ báyìí àmọ́ mo kùkù ló kìí kẹrin ọlọ́run ní ṣe ọ̀rọ̀ níbẹ̀ ọlọ́jẹ́ kan ṣòro àtàwọn àti káàjọ jèrè nínú ọgbà ìjánà tọmọtọmọ bẹ́ẹ̀ ni ọlọ́run ní ṣọ̀rọ̀ wa اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه اللهم أعز الإسلام وانصر المسلمين وأذل الشرك والمشركين ودمر الكفرة أعداءك أعداء الدين اللهم يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين صلى الله وسلم وبارك على عبدك ورسولك محمد وآله وصحبه أجمعين وارض اللهم عن الخلفاء الراشدين أبي بكر وعمر وعثمان وعلي وعن الصحابة أجمعين وعن التابعين وتابعيهم بإحسان إلى يوم الدين قوموا إلى الصلاة يرحمني ويرحمكم الله